ẹ̀yin obìnrin àwọn ọba yín sòótọ́ ọ̀rọ̀ dé nkọjú sí wọn àwọn ọba yín sòótọ́ ọ̀rọ̀ gbogbo ọmọ yín ti ń dààmú ẹ̀yin lẹ́fà ẹ lọ síra pẹ̀lú ọkọ yín èmi làǹfààní àsàlátù ìyá tẹ́ ń lọ rọ mí ságè tọkọ yín ọ̀rẹ́ ní tí ọba pọnmi tí èwẹ̀ àsàlátù òfò lẹ́ ń lọ tá ń pè é lásàlátù èwo ń yá yí òfò ẹ mọ iná àtẹnà ẹ mọ kúlú wàhálà gbogbo kọ kírìmù tí ń bẹ láyé lẹ mọ ṣégbèsè ayé rẹ lẹ ń lò gbogbo obìnrin tó bá ṣe dáadáa pẹ̀lú ọkọ rẹ̀ ìlọmọ rẹ̀ ó dé èèyàn ẹ jọ ẹ lọ láfaradà ó ń kálukú ní ọgbẹ̀sán ẹgbẹ́ dákun ẹ lọ láfaradà wọn náà lọ ọmọ ẹ̀sán tí ń sọkọ rẹ pọ́ sàǹdà láàmú kí ló dé tó ń pariwo pé ń jọ̀sán nú àwẹ̀ tọ́ ọmọ pọ́ sàǹdà láàmú sọ fẹ́ sọpọ̀ túláàsì ni ọ̀ para rẹ ni wọ́n lọ wọ́n pé kó gba àwẹ̀ olórí burúkú àfa kó gba àwẹ̀ ẹ̀ńtọ́sà ti fẹ́ pa tí fún rẹ ti fẹ́ jápọ̀ tó o sì mọ̀ sí wọ́n náà ló tún tàṣírí rẹ̀ wọ́n náà lọ wá mú lọ mọ́sáàsì bàbá ìmọ̀ ẹ̀ bá bẹ lọ níjọ́ Ramadan ti bẹ̀rẹ̀ àwọn aláàjì ọ̀gbẹ́yọ kẹ́ ń bẹ̀ ọlọ́mọba tọkọ mi sọ́nà bí wọ́n ti pera àwọn láàfáà tó wọn gba àwẹ̀ lẹ́nu ebe ẹni tí wọ́n máa hàn gánagán tà òsìrì wọ́n ti jẹ búrẹ́dì àtẹ̀wà wọn tó jáde ńlẹ̀ ó sì tàṣírí ọkọ rẹ̀ ọmọ rẹ̀ ò lè bímọ tàṣírí rẹ̀ ó bò.